wàá ṣàmọ́dún o, wàá ṣàmọ́dún o, nínú owó pẹ̀lú ìdẹ̀ra wàá ṣàmọ́dún. Bágbé báláhùn aláhùn aró, bàlùkọ́ báláhùn aláhùn oṣù, aríbílẹ̀kẹ̀lẹ̀kẹ̀ báláhùn aláhùn tòun tẹ fún ni. Ọmọ akínre fámọdé lónìí òun ọ̀làhùn ẹnu mi nítorí bàbá wa Ọláníyì Bùsáyọ̀ Ayọ̀ọ́lá tó ń ṣọjọ́ ìbí lónìí ni mo ṣe débí o. Mo bá ọlọ́yè mo pè ọ́ lórúkọ ìborúkọ la fi pọ̀ba aládé, òun la fi pòjòyè láàfin. Ọláníyì Bùsáyọ̀ o, bẹ́tì rẹ̀ bá wá ń já gbajúmọ̀ kéwì lèmi jẹ́ o, mo dé sí Ọlọ́run lónìí o. Àwọn ọmọ rẹ̀ lọ́ní ìkìyọ̀ bí ọlọ́gùn ẹrú o, wọ́n ní ìkìyọ̀ bí oníwọ̀fà ọgbọ̀n, wọ́n ní wá forí ewì kí bàbá tàwọn tó ń ṣọjọ́ ìbí lónìí o. Ọkọ Làbákẹ́ Táyé gbìyànjú láti dáwọ́ ẹ̀dẹ̀lẹ̀ tó jẹ́ pé pípele ló ń pele sí i. Mbẹ́bá lọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún o. Oyin mọ tiẹ̀ nínú afárá, ìpín mọ tiẹ̀ nínú ìkarahun, òjòlá mọ tiẹ̀ níjù. Bàbá Máwùmí ò ti sọdún èyí tán ọ̀pọ̀ rẹ̀ ló ṣe. Happy birthday to you o. Bàbá Olúwatósìn, happy birthday to you. Ó ti sọdún èyí náà o, ọdún ayọ̀ lọ́sìn mọ̀ ṣe. Àṣàdúmọ́dún àwọn àṣàdúmọ́dún o, àṣoṣùmọ́ṣù àwọn àṣoṣùmọ́ṣù. Ojúmọ́ òní mọ́ká mọ́ ṣe ra mọ̀bì lórí àtẹ ọdọọdún ló mọ̀ wá o. Ìyà kì í sọmi ọbẹ̀, ìwọ ò ní jẹ̀yà láyé, kó o má ṣe gbáwọn gbébùgbé ìyọnu, kó o má gbé nínú ọlá, kó o wà lálàáfíà. Ọ̀dẹ́rọ̀kọ ọ̀dẹ́pẹ̀rọ ọ̀wàwà ló ní kówó wá wálé, kọ́lọ́wọ́ wálé kí àìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀ kó fi lé rẹ̀ ṣe bùgbé o. Ó pẹ́ láyé o sì ní fàìsàn olóògbà. Àyìndé o, ó yá jẹ́ àjọṣeré dẹ́pá lọ́wọ́ àwọn bàbá tiẹ̀ gangan. Ìwọ lọmọ wọn nílé Ifẹ̀ ò dáyé, ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́, ọmọ olódò kan ò tàràrà. Èyí tó san wéréke òun ló ń san wéréke, ó dé ìkúnlẹ̀ ọtílẹ̀ ó dà bàtà. Onípẹ́lẹ́ ò gbọ́dọ̀ búbú o, àbàbàjà ò gbọ́dọ̀ bú sẹ́sẹ̀. Ògèdègèdè onísọ̀bọ̀rọ̀ ni ó bomi odò náà gbẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Wọn kì í dúró kábà nífẹ̀ẹ́ Ọọ̀ni o, wọn kì í bẹ̀rẹ̀ kábà nífẹ̀ẹ́ oyè lágbo. Ọ̀gá kò bẹ̀rẹ̀ la fi kí wọn nífẹ̀ẹ́ òdáyé, bí wọn ò bá kí wọn nífẹ̀ẹ́ wọn kì í tábẹ́rẹ́, ojú bíntín ni wọ́n fi worú wọn. Ẹ̀yin lọ́mọ wọn ní fìtílà rẹpẹtẹ, iná ò gbọ́dọ̀ kú tọ́ sátòru. Níbẹ̀ ni bàbá yín ti ń gbowó ẹyọ. Bàbá Yétúndé ọmọ wọn nígbẹ́lẹ́kàn ó kú ọdún o. A ó rọlẹ́wẹ̀ bí ara orí ọyẹ́, àlejò ire. Àlejò tó wọ̀ sílé ẹni tó gbàgbé àgbàrá ẹyìn tó bá wọ̀ sílé ẹni lẹ́ẹ̀mejì olórí asán ni. Ifẹ̀ òye lágbo níbi tó ti ń taná jiyàn ọ̀sán, Ifẹ̀ ò dáyé níbi tó ti ń fabẹ́rẹ́ gúnyán. Ìyá náà kì í ní kókó bẹ́ẹ̀ ni kì í lẹ̀ mọ́. Bàbá Káyọ̀dé o, mo lọ́dún tuntun tó mú yìí, ọdún ire ló máa jẹ́, ọdún ọlá, ọdún alúbáríkà rẹpẹtẹ. Gbogbo ọmọ tó bí pátá ni wọ́n á yàn tí wọ́n á yanjú, o sì ní mọ sàárè ọ̀kankan nínú wọn. Kó o dàgbà nílẹ̀ yìí, kó o pẹ́ láyé, kó o dàgbà bí ará òwúrọ̀. Àní ìbírẹ̀rẹ̀ tọkàn tiẹ̀ fẹ́ dé láyé, làdáni wáyá jẹ́ kó ṣeé ṣe pẹ̀lú ìrọ̀rùn. Ọdún àtúrà o.